sọ̀kalẹ̀ kó wá sọ̀kalẹ̀ kó wá fà gbàdúrà bí ọ̀rọ̀ náà ṣe jáde lọ láàárọ̀ lórúkọ Jésù kó ṣe ayé wa ní iye, lórúkọ Jésù kó bá ayé wa sùn, kó yí ayé wa padà. Ògo ni fún orúkọ Jésù Olúwa wa. Praise the Lord, praise the living Jesus. Àkókò wa ti lọ, so máa tètè rí wípé a tètè ṣetán láàárọ̀. Praise the Lord. A máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kan láàárọ̀, a lè parí ẹ̀. So gẹ́gẹ́ bí Sunday school wa náà a parí ẹ̀, a máa continue ní next week. So message náà a máa continue ní next week. So the topic of this message is the fireman. The fireman. Ìyẹn ni pé ọkùnrin tó ní iná nínú. Ọkùnrin tó kú fún iná, the fireman. Praise the Lord. Ẹ̀yà ká ṣí bíbélì wá sí ìwé Hebrew orí 12 ẹsẹ̀ 29. Hebrews 12:29. Nítorí pé Ọlọ́run wa iná ti jó orin, for our God is a consuming fire. Ẹlẹ́ka tó ṣí Hebrews chapter 1 verse 7. Hebrews chapter 1 verse 7. Àti ní ti àwọn áńgẹ́lì orí pẹ́pẹ́, ẹni tí ó dá àwọn áńgẹ́lì rẹ̀ ní ọ̀nà àti àwọn ìránṣẹ́ rẹ̀ ní kí ni ọ̀wọ́ ilé. And of the angels he says, who makes his angels spirits and his ministers a flame of fire. Praise the Lord. Praise the living Jesus. Amaka is a bíbélì tó kẹ́yìn, ìyẹn nínú Matthew chapter 3 verse 10. Matthew chapter 3 verse 10. Yes. Yes. Masakopala. 11. Hallelujah. He said, and now the axe is laid to the roots of the trees. Therefore, every tree that does not bear good fruit is cut down and thrown into the fire. I indeed baptize you with water unto repentance, but he who is coming after me is mightier than I, whose sandals I am not worthy to carry. He will baptize you with the Holy Spirit and fire. Praise the Lord. Praise the living Jesus. We are talking about the fireman this morning. First of all, I want you to understand that there are 4 powerful elements in this world. Ìyẹn ni pé a ní àwọn ohun kan tó jẹ́ pé mẹ́rin tí wọ́n ní agbára ní ayé yìí, not just powerful but mysterious. Ìyẹn ni pé àwọn ohun yẹn wọ́n jẹ́ ìjìnlẹ̀.
nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn iná jẹ́ ọ̀kan láàrin wọn. Kí ni àwọn mẹ́ta tó kù? Omi, afẹ́fẹ́, praise the Lord, omi, afẹ́fẹ́ àti ọ̀rọ̀ tó jáde látẹnu wa, that is sound. Àmàrí pé mẹ́rẹ̀ẹ̀rin yẹn wọ́n jẹ́ ìjìnlẹ̀ tó yẹ pé tí ẹ bá wo mẹ́rẹ̀ẹ̀rin, tí ẹ bá try pé kí ẹ wo ìjìnlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ẹ máa rí wípé èèyàn ò lè ní òye tó kú tó nípa àwọn ohun mẹ́rẹ̀ẹ̀rin. Praise the Lord. Tí ẹ bá rí atẹ́gùn a lè fojú rí, ṣùgbọ́n a lè ṣe kí ni? A lè ní ìmọ̀lára. Atẹ́gùn lè gbé nǹkan dáàrí. In fact, ó lè gbé yẹn tó bá pọ̀, ó lè gbé ilé. Èyàn ò lè sọ wípé ọ̀nà ibi tó ń lọ rè, ọ̀nà ibi tó ń lọ rè. In fact, tó fi ẹgbẹ́ Bíbélì kan sọ wípé ó ní bí ìjì ṣe ń lọ tí à ń gbọ́ ohùn rẹ̀, ó ní kò sí ẹni tó mọ ibi tó ti wá, kò dẹ̀ sí ẹni tó mọ ibi tó ń lọ. Ó ní bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn tí a ti pa ẹ̀mí bí, bẹ́ẹ̀ náà ni omi. Praise the Lord. Omi kí ọ̀fun máa gbẹ̀yàn, kí wọ́n dẹ̀ ṣe kí ni? Kó mu omi, ara ẹ̀ máa dẹ̀ wálẹ̀. Tí omi bá tó lára èèyàn, ó worst ju kí ẹ̀jẹ̀ tó lọ. Praise the Lord. Ara ènìyàn, omi tó wà lára ènìyàn, at least it's up to 70. The body of man is made up to 75% water. Even gbogbo ayé gan sef, ajẹ́kọ̀ọ́ yé wa wípé omi tó wà láyé ó pọ̀ ju ilẹ̀ ńlẹ̀ lọ. Àwọn ẹ̀mí tó ń gbé nínú omi wọ́n pọ̀ ju àwọn èèyàn tó ń gbé lórí ilẹ̀ lọ. Láìsí omi, ayé yìí ò lè ṣe kí ni? Kò lè survive. Àìmọye àwọn ẹran kankan tó ń gbé nínú omi yàtọ̀ sí báwọn èèyàn lè survive láìsí omi. Àwọn èèyàn tó ń gbórí ilẹ̀ gan sef, àwa gan lè ṣe kí ni? A lè survive láìsí omi. Omi ní agbára. Inú omi náà ni ẹ̀jẹ̀ ti jáde, iṣẹ́ mọ̀ bẹ́ẹ̀. Àti ọ̀rọ̀ tó ń jáde látẹnu wa. Bíbélì sọ wípé Jésù sọ ó ní pé ọ̀rọ̀ tí mo sọ fún yín, ó ní wọ́n jẹ́ ààyè, wọ́n sì jẹ́ ẹ̀mí. The word that I speak to you, their spirit and life. Kí ọ̀rọ̀ tó lágbára kò ní ìdìgbò pé èèyàn jẹ́ onígbàgbọ́. Èèyàn lè má jẹ́ onígbàgbọ́ kó dẹ̀ sọ̀rọ̀ sílẹ̀, kọ́rọ̀ yẹn dẹ̀ di wàhálà, kọ́rọ̀ yẹn dẹ̀ di odidi ara. Àwọn olùgbìgbà tó yẹ pé ọ̀rọ̀ tí wọ́n ti sọ sí ayé wọn, òun ló ń tẹ̀lé ayé wọn títí di àkókò yìí tí wọn ò dẹ̀ lè bọ́ ń bẹ̀. Tó dẹ̀ jẹ́ wípé ẹni tó sọ̀rọ̀ yẹn sáyé wọn kò ṣe pé torí pé ojú nígbàgbà, ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ ní agbára. Ọ̀rọ̀ ti rán àwọn èèyàn ní ìmọ̀ síbi tí wọ́n fẹ́. Ọ̀rọ̀ the sound can travel. Hallelujah. Ó ní agbára. So bẹ́ẹ̀ náà ni iná tí a gbé yẹ̀wò láàárọ̀, the fireman, ìyẹn ni pé ọkùnrin tó kú fún iná. Ibo ló ti jáde? Number one, a rí wípé Bíbélì sọ wípé lóòótọ́ John ló sọ bẹ́ẹ̀, ó ní èmi baptisi yín pẹ̀lú omi, ó ní ṣùgbọ́n ẹni tó ń bọ̀ lẹ́yìn mi, ẹni tí ó kú bàtà ẹsẹ̀ rẹ̀, èmi kò lè ṣe kí ni? Èmi kò lè tú. Òun ni yóò baptisi yín pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná. Kí ló dé tí ó fi ṣe kí ni? Tí ó fi lẹ́yìn ìgbà tó ti baptisi wa pẹ̀lú ẹ̀mí mímọ́, kí ló dé tí iná yẹn tún fi ṣe kí ni? Tún fi tẹ̀lé. Àtúnkà nínú ẹsẹ̀ Bíbélì kan mẹ́rin, wọ́n ní pé torí pé Ọlọ́run wa kí ló pè? Iná ajónirun. So ìyẹn ni wípé tí èèyàn bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà, tí ó bá ti gba ìbátísí ẹ̀mí mímọ́,
ìbátísí iná ó gbúdọ̀ ṣe kí ni ó gbúdọ̀ wá sórí ẹ̀. àtúnkà nínú ẹsẹ̀ bíbélì yẹn ó ní ó ṣe àwọn áńgẹ́lì rẹ̀ ní kí ni o ẹ̀mí, ṣùgbọ́n ó ṣe àwọn ìránṣẹ́ rẹ̀ ní kí ni o ọ̀wọ́ iná. tí a bá fẹ́ kó papọ̀ gbogbo wa pátápátá ìránṣẹ́ kí ni o ìránṣẹ́ Ọlọ́run ni wá, torí pé gbogbo wa ni a ti pè láti wàásù ìrere. So we are all ministers. He made the angel spirits and his ministers flame of fire. So ìyẹn ni wípé gbogbo Kristẹni pátápátá a nílò láti ṣe kí ni a nílò láti máa ìfarahàn inú yẹn ó ní láti ṣe kí ni ó ní láti máa farahàn nínú ayé wa. The dimension of fire must not be found wanting in your life as a believer. That dimension of fire. Tó bá jẹ́ pé ní tòótọ́ láti di Kristẹni, torí pé kí ni ìpàṣẹ Ọlọ́run la ṣe bí wa. Iṣẹ́ mọ̀kọ́ tó pè ní born again. Born again, it means born of God. Àti ti pa ènìyàn bí wa, ṣùgbọ́n àti wá ti pa kí ni o, àti wá ti pa Ọlọ́run bí wa. Àdẹ̀sọ́ wípé Ọlọ́run wa kí la pè inú ajónirun ni. Our God is a consuming fire. Ìyẹn ni pé tí ènìyàn bá bímọ kí ló máa bí? Ó máa bí ènìyàn. Tí ẹranko bá bímọ kí ló máa bí? Ó máa bí ẹranko. Tí Ọlọ́run náà bá bímọ ó máa bí kí ni o? Ó máa bí nǹkan tó jọ. So Ọlọ́run jẹ́ inú ajónirun. So ènìyàn tí Ọlọ́run bá bí òun náà gbọ́dọ̀ jẹ́ kí ni o? Inú ajónirun. Hallelujah. Hallelujah. For our God is a consuming fire. Mo ti gbọ́ oríṣiríṣi ẹ̀rí tí àwọn ẹlẹ́mìí òkùnkùn tí wọ́n máa ń sọ pé àwọn rí irú Kristẹni kan báyìí, àwọn rí tí inú ń jò lára ẹ̀, àwọn ṣe kí ni kan oríṣiríṣi. Kò ń ṣe pé nǹkan tó special, kò ń ṣe nǹkan tó special wípé Kristẹni kú sí iná, kò ń ṣe nǹkan tó special. Àbí pé èèyàn lóyún sí yìí ó bímọ ó wá bí èèyàn, ṣé ó jẹ́ nǹkan tó special? Ṣé ẹranko ló fẹ́ bí tẹ́lẹ̀ ni? Téèyàn bá bí ẹranko ìyẹn ló special. Àbí tí láyọ̀ bá bí èèyàn ìyẹn special, but tí èèyàn bá bí èèyàn ṣó special? Kò special. Bẹ́ẹ̀ náà ni tí Kristẹni bá gbé iná rù kò ṣe kí ni kò special, but tí Kristẹni ò bá gbé iná rù ìyẹn gangan ló special. Praise the Lord. Praise the living Jesus. So kí àkókò wa tó lọ mo fẹ́ jẹ́ ká wo àwọn àbùdá iná tí a fi ń gbé Kristẹni. Torí àwọn ẹlòmíì gbé lóru ní mọ̀ wípé wọ́n níná yẹn, àwọn ẹlòmíì ò dẹ̀ níná yẹn ṣùgbọ́n èèyàn máa rò bóyá wọ́n níná yẹn. The fireman. Tí a bá sọ̀rọ̀ nípa iná ní agbára kan. Ṣé mo wípé tí iná bá ń jò, the best way láti pa iná yẹn òun ni pé kí ni? Òun ni pé kẹ́ dá atẹ́gùn dúró. Abẹ́mọ̀. Máa ká parada báyà. Ṣe experiment yẹn ní school. Tí wọ́n máa ṣe candle sílẹ̀ tó máa sọ wípé kẹ́ mú nǹkan kan kí fi bo candle yẹn pé kí atẹ́gùn má bàa wọ̀ bẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ sí candle yẹn? Ó máa kú. Ó máa kú. The best way to kill fire is to take the wind. To take the wind. Àti abáde sọ̀rọ̀ nípa ọkùnrin tó ní iná. A jẹ́ wípé tí iná bá máa continue láti máa jò, nǹkan tó ń ṣe agbátẹrù ẹ̀ òun ni kí ni o? Òun ni atẹ́gùn, that is wind. So gẹ́gẹ́ bí Kristẹni, tí Kristẹni iná bá máa ṣe kí ni? Tí Kristẹni bá máa jò pẹ̀lú iná,
nǹkan tó gbọ́dọ̀ ṣe agbátẹrù náà yẹn òun ni kí ni o is the breath of God. ìyẹn ni èmi Ọlọ́run, the breath of God, the wind of the Holy Spirit. The breath of God is the wind of the Holy Spirit. So give me èmi Ọlọ́run. What is the breath of God? The breath of God is the Holy Spirit. Àbí nígbà tí Jésù tí ó fẹ́ fún àwọn ọmọ ẹ̀yìn tó fẹ́ fi ẹ̀mí mímọ́ kú wọn, kí ló sọ? Bíbélì sọ wípé ó sì mí sí wọn, ó sì sọ wípé ẹ ṣe kí ni o, ẹ gba ẹ̀mí mímọ́. Jésù mí sí àwọn ọmọ ẹ̀yìn, Bíbélì sọ wípé kí ni o, ó mí sí wọn, ó dẹ̀ sọ wípé kí ni o, ẹ gba ẹ̀mí mímọ́. Nígbà tí ẹ̀mí mímọ́ fẹ́ wá ní ọjọ́ Pentecost, báwo ni Bíbélì ṣe sọ? Ó ní ìró ẹ̀fúùfù líle, ó sì ṣe kí ni? Ó sì wá sí ibi tí wọ́n ti jókòó. Ó ní ẹ̀la omi tí iná, ó sì ṣe kí ni? Ó sì balẹ̀ wọn. So there is that breath, the breath of God. That is the Holy Spirit. So that is what sustains fire in the life of a believer. So yẹn ni pé nǹkan tí a kọ́kọ́ ní kọ́lá rẹ̀ ni pé kìrìsìtẹ́nì tó bá máa jẹ́ ẹni tó kú sí iná atẹ́gùn tó máa jẹ́ kí inú yẹn máa jò òun ni ẹ̀mí mímọ́. That is the Holy Spirit. So kìrìsìtẹ́nì tí kò bá ní ẹ̀mí mímọ́ kò lè ṣe kí ni, kò lè kú fún iná. Because the breath, the wind is the sustenance of that fire. Hallelujah. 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 So kí ni àwọn àbùdá iná tí ó wà? Number one, fire pulse. Iná máa ṣe kí ni? Iná máa ń jó ọkọ̀. Fire pulse. So that means for every Christian that is carrying fire, that attribute must manifest in your life. Praise the Lord. Praise the Lord. Mo sọ oríṣiríṣi ìtàn láti gbọ́, mẹ̀mí náà bẹ̀ tún sọ ọkọ fún wa nípa ọmọbìnrin tó ṣe kí ni o, tó sá kúrò lẹ́gbẹ̀ẹ́ mi torí pé kí ni o, ó sọ pé iná ṣe kí ni, iná jó. Bẹ́ẹ̀ náà ni mo ti rí àwọn tó wọ mọ́tò tí wọ́n bá yàn wọ mọ́tò, ibi tí mọ́tò yẹn ti ń lọ ẹ̀kọ́ ẹ̀gbọ́n driver ẹ̀dúró kí ló ṣẹlẹ̀ kí ló dé iná ni kọ̀dá ẹ̀ súnmọ́ náà ẹ̀ súnmọ́. The next thing ó fò bọ́lẹ̀ ó ṣe kí ni, ó mẹ́rẹ́. Fire pulse. Inú yẹn ń jó, ìtì ó ń jó kọ̀. Ìkọ́lẹ̀ kejì tí mo fẹ́ kẹ́ mọ̀ nípa iná òun ni pé fire has focus. Iná ó ní ìfojúsùn. So gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì tí a claim pé a ní ẹ̀mí mímọ́, iná Ọlọ́run náà wà nínú ayé wa, a gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ṣe kí ni, tó ní ìfojúsùn. We must be a Christian with focus. Ṣé ẹ̀yin ti rí kí iná máa jó ní ibi báyìí kó wáyé pé ibi báyìí òun ni ìfẹ́ tiẹ̀? No, ibi tó ti jó yẹn ibẹ̀ ló máa ṣe kí ni, ibẹ̀ ló máa focus. Tí kò bá dẹ̀ jó tó kò ní ṣe kí ni, kò ní dúró. Bó ṣe yẹ kí Christian ṣe wà nìyẹn. A Christian must not lack focus. When you are baptized with the Holy Ghost, the evidence that you are carrying that fire is not just speaking in tongues, it's not just praying all the time, it's that your focus life begins to change. Ìyẹn ni pé ẹ̀rí ẹgbẹ́ inú yẹn, ẹ̀rí pé inú ẹ̀mí ló wà nínú, kò ṣe wípé ẹ̀kọ́ ń fèdè fọ̀, ẹ̀kọ́ ń gbàdúrà nìkan, ṣùgbọ́n ẹ ní ìfojúsùn. Kìrìsìtẹ́nì mélòó ló ní ìfojúsùn lónìí? How many of us have focus? Àdẹ̀kí pé alẹ́ mi mímọ́, àdẹ̀kí pé àbíwá nípasẹ̀ Ọlọ́run, àdẹ̀ ní ìfojúsùn. We lack focus. When fire is upon something, that thing must be burnt to ashes. Àfi tí wọ́n bá paná yẹn lókun.
tí wọ́n bá pa inú ẹ̀ máa mẹ́sọ̀ pé kí ni ó jó kí ni ẹ̀ it will focus on that thing and burn it to ashes. So also a Christian, when you are focused, when you have something, when you are doing something, part of the fire of the Holy Ghost can do for you is to help you focus on that thing and make sure that what you bring something out of it. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Kristẹni lẹ́nu àánú ìfojúsùn gbogbo iná wa wáṣọ pé a ní kò kọjá pé ká kò máa fèdè fún àánú ìfojúsùn kí wọ́n ní àfinú yẹn ṣe. Hallelujah. Ọlẹ́ kí n yà díẹ̀ ẹ máa rí Kristẹni ó máa ta mango lé ó máa ta kaṣú lọ́la ó máa ta bàtà lọ́túnla ó máa ta ráìsì ní ọjọ́ mẹ́rin ó máa ta aṣọ ní ọjọ́ márùn-ún kí wọ́n tó mọ̀ pé ó ń taṣọ ó ti bẹ́ sórí bàtà káwọn èèyàn tó mọ̀ káàkiri kó ń ta bàtà ó ti bẹ̀rẹ̀ sí ń ta bread káwọn èèyàn tó mọ̀ káàkiri kó wọ́n no focus tó bá yá á dẹ̀ máa sọ pé kí ni àwọn gbàdúrà àwọn lẹ́mìí Ọlọ́run no. A Christian is not Christian yóò kí ìfojúsùn wọn kú yẹlẹyẹlẹ focus. Bẹ́ẹ̀ náà ni ọmọ school when you have the Holy Spirit it's not just about speaking in tongues. The Holy Spirit the fire helps you to focus on your education. It helps you to focus on your career. The fire of the Holy Ghost is not just for tongues because fire has focus. Inú ní ìfojúsùn. Bẹ́ẹ̀ bí ká máa parí sí àárọ̀ ènìyàn. Ká máa mú yẹn lọlé. When you claim that you have focus, if you are learning something, you must focus on whatever you are learning and you achieve it because what? You carry that fire on your inside. If you cannot focus, that means you lack that fire. Tí àbá ní ìfojúsùn, ìyẹn ni wípé kò sí iná yẹn nínú ayé wa ní tòótọ́. When you cannot focus on anything you lay your hand on and make it prosper, it is a sign that you lack the fire. Bíbélì sọ wípé ohunkóhun tí àwọn bá gbé ọwọ́ wa lé ó máa ṣe kí ni o ó máa ṣe déédéé. So when you lay your hand upon something to do it, you must have that mindset that this thing must prosper. And how will it prosper? It is by focus. Because fire has focus. Hallelujah. Hallelujah. So tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ìyẹn ni ọkùnrin tó ní iná nínú. But tí ẹ bá ti ṣe kí ni tí ẹ bá kọ́ ọ̀kọ̀ọ̀kan lẹ́nu mo sọ nǹkan méjì kan tó ṣe pàtàkì fún yín pé nǹkan tó máa sustain iná òun ni atẹ́gùn that is wind and kí ni atẹ́gùn yẹn túmọ̀ sí nínú ayé onígbàgbọ́ ẹ̀mí mímọ́ the Holy Spirit the breath of God is what sustains the fire in our life. And the first thing tí mo dẹ̀ sọ fún wa nípa iná òun ni pé kí ni o iná máa ṣe kí ni o iná máa ń jó nǹkan fire burns something and fire burns with focus iná máa ń jó nǹkan pẹ̀lú kí ni o ìfojúsùn so inú ẹ̀mí mímọ́ wa a gbọ́dọ̀ lè gbé dé school wa a gbọ́dọ̀ lè gbé dé ibi iṣẹ́ wa. Ẹbí lọ máa ṣiṣẹ́ kan lọ́wọ́ sí kẹ́ wọ́n máa lè ṣe kí ni kẹ́ máa lè focus lórí iṣẹ́ náà ṣe yẹ kẹ́ lè parí ẹ̀. Ẹbí lọ mo fẹ́ lọ bá ṣe project lọ́wọ́ wọn sẹ̀
You must focus on that project and what? And finish it. Torí ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì wọ́n dáwọ́lé nǹkan bíi mẹ́fà lẹ́ẹ̀kan náà wọ́n wá focus lórí nǹkan kan nínú mẹ́fẹ̀ẹ̀fà wà ní ojú. That is not the fire of the Holy Spirit. The fire of the Holy Ghost will start something and focus on it and finish it. So ara àwọn ẹ̀rí bí a ní inú yẹn òun ní kí ni o ìfojúsùn wa our focus. Ẹ jẹ́ ká tẹ̀lé ọkọ̀ wa bá ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run Olúwa ara ẹ̀rí pé inú ẹ̀mí mímọ́ wà nínú mi òun ni pé mo ní ìfojúsùn. Olúwa fún mi ní ìfojúsùn. Lord give me focus. Let focus be activated in my life. Ìfojúsùn tí màá fi ṣe gbogbo ohun tí mo dáwọ́lé tí màá lè ṣe jọrí sí rere. Ìfojúsùn tí mo nílò láti kọ́ iṣẹ́ tí mo kọ́ parí. Ìfojúsùn tí mo nílò láti yege nínú skul tí mo lọ. Ìfojúsùn tí mo nílò láti ṣe iṣẹ́ tí mo ń ṣe tí màá fi mú lọ sí ìpele tó kọ̀. Kápákálẹ̀ kápáradàhàyà rẹ̀kẹ̀tẹ̀lẹ̀lẹ̀bọ̀ ṣàbà ìkápá ṣẹ̀bẹ̀tẹ̀ àbúráṣkẹ̀bàlà bọ̀bọ̀rásímà nàtẹ́ẹ̀pà ìkákàlàtẹ̀lẹ̀yàbàhà bùrákàtàkàbàbàrà ṣẹ̀bàtà àdẹ̀nàkọ́síà lẹ́kàríkàdàdàbà ṣàkẹ̀lẹ̀lẹ̀bẹ̀kà. Even nínú ìjọ Ọlọ́run tẹ̀wà I do not do for you. You must have focus for the work that you are doing. The work that you are doing for God. There must be focus. That is the evidence of the fire that I know that you burn with focus. That you burn, you make impact. Ebrasiva kabenata kapela boha amapaka parasebe inanekwata aprede kivashalaha enanakosi dehea obarada kapila sekalabaha rande kapetuzia orobokobabos rapande beletus anenakwata ladabaha Olúwa fún mi ní iná tó ní ìfojúsùn. I want to carry the fire with focus. Lord of fire, Spirit of fire, Soul of fire, baptize me with fire. Lord of fire, Spirit of fire, Soul of fire, baptize me with fire. I will see, yes, that I will see what you see.
Thank you, Jesus. Thank you, Jesus. Jésù Olúwa wa. Àmàṣàmù ló ní Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká lọ́wọ́ ọ̀tún wa sókè. Mo gbàdúrà iná Ọlọ́run tó máa fún yín ní ìfojúsùn lórúkọ Jésù kó gbà lẹ́yìn. Mo ní kó gbà lẹ́yìn. Mo ní kó gbà lẹ́yìn. Mo ní kó gbà lẹ́yìn. Láti àárọ̀ ìlọ gbogbo ọ̀gọ̀dọ̀ bá dáwọ́ lé nítorí iná tó wà ní ayé yẹn lórúkọ Jésù ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Iná Ọlọ́run kò wọ ní ọwọ́ yín lọ. Kó wọ ní ọwọ́ yín lọ. Gbogbo iṣẹ́ tó bá dáwọ́ lé yẹn lé lórúkọ Jésù ẹ̀yà kó ṣe rere. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Ó yá orí ọ̀fẹ́ lápapọ̀ wọ́n tún lè orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ tó sọ̀kalẹ̀ kó bá wa gbé láti sísìn.